8.7 FM is here to make sense out of your world through our balanced news coverage from the nooks and crannies of Nigeria and beyond. Journey with us through the news we tracked for you at this moment on your shining supreme station. On Diamond 88.7 FM, we give credible, factual, balanced reports at all time. Join us as we take you around the globe on the world news. Diamond 88.7 FM, Iroyin, your shining supreme station. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is news around the world. In the headlines, President Tinubu signs Nigeria Data Protection Bill 2023 into law. CBN directs banks to trade forex at any rate. Kwara Assembly charges government Nema toward a disaster. On the foreign scene, Lebanon's parliament fails to elect president for 12th time. In sport, Portuguese clubs sign Nigerian winger as Real Madrid confirm deal with Bellingham. Good evening and thank you for joining us for the news across the world on Diamond 88.7 FM Ilorin. I am Tobi Adebisi. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887FM and YouTube Diamond FM Ilorin. We bring you details of the news after this break. Please stay with us. Drug abuse affects both brain and behavior. It has multifaceted impacts on one's body, mind, and nervous system. However, you can avoid being addicted by giving zero tolerance to the use of drugs. Associate yourself with the right persons. Do not give in to peer pressure and learn to handle life's pressure rather than resorting to hard substances. Remember, Diamond 88.7 FM cares for your sound spirit and good health. This message is from Diamond 88.7 FM. You're welcome back. Now the news in detail. President Bola Tinubu has signed the Nigeria Data Protection Act of 2023, which provides a legal framework for the protection of personal information and the practice of data protection in Nigeria into law. The National Commissioner, Nigeria Data Protection Bureau, Vincent Olatunji, made this known at a strategic roadmap and action plan validation workshop in Abuja. Said the bill was sent to the Senate and House of Representatives for consideration and passage on Tuesday, April 4, 2023, via letter from former President Muhammadu Buhari. The commission will be led by a national commissioner with the responsibility of regulating the processing of personal information. Following the resignation of the former Speaker of the House of Representatives, Femi Gbajabiamila, his seat has been declared vacant by the incumbent Speaker, Tajuddin Abbas. The declaration followed Gbajabiamila's letter of resignation in Abuja this afternoon at the plenary under personal explanation. Gbajabiamila said in his letter of resignation addressed to the Speaker that he would take up a new role as the Chief of Staff to President Bola Tinubu, adding that he would cease to be a member of the 10th House of Representatives. Recall that Gbajabiamila had earlier been appointed by the president to serve as his chief of staff. There are indications that the Central Bank of Nigeria, CBN, has directed banks to trade foreign exchange forex at any exchange rate in the investors and exporters window based on willing buyer, willing seller arrangements. In response to the investors and exporters window, exchange rate rose sharply to 610 naira per dollar from 471.61 naira last night. Two banking executives confirmed to newsmen that the CBN has given the directive to the banks. Meanwhile, an investment banker and the co-founder
Commercial Nnamdi Nwuzu said the immediate impact of the directive is enhanced by foreign exchange inflow into the economy and further rise in the inflation rate as the investors and exporters window exchange rate rises aggressively as already seen today. In Kwara State government has been charged to collaborate with National Emergency Management Agency NEMA towards averting disaster in the state. This was part of the resolutions of the House after considering a matter of general importance on the recent boat mishap along Egboti in Niger State and Kwada, Patigi local government area of the state, raised by lawmaker representing Edu constituency, Saba Gideon, during today's plenary, where Gideon blamed the incident on the failure of federal inland waterways in safeguarding the nation's waterways. Other members, in their separate contributions, condoled with the state government and the family of those who lost their lives in the unfortunate incident. Reading the resolutions of the House Speaker, Yakubu Danladi tasked the Ministry of Works and Transport to always synergize with National Inland Waterways Authority to fashion out lasting solution to forestall reoccurrence. Diamond FM House of Assembly correspondent Mukhtar Ajelogbon reports that today's plenary featured approval of House rules, seat allocation, and announcement of lawmakers into different special and standing committees by the Speaker, Engineer Yakubu Danladi. And still in Kwara, the newly elected Speaker of the 10th Kwara State House of Assembly, Engineer Yakubu Danladi Salihu, has sympathized with the Etsu Patigi, His Royal Highness Alhaji Ibrahim Umar Bologi II, and the people of Patigi over the Monday night boat mishap. The boat conveying people from Egboti, Niger State, en route to Bada in Patigi local government area of Kwara State capsized on Monday night, leaving several people feared dead while others are still missing. Speaker Danladi condoled the families of the victims, praying to God to forgive the deceased and give the families fortitude to bear the loss. The news across the world is reaching you from Diamond 88.7 FM. We go on a short break. After that, we'll bring you more news across the world, but on the foreign and sports scenes. Please stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond887FM. Diamond FM, shining supreme. You're welcome back. You're still listening to the news across the world, reaching you from Diamond 88.7 FM, Ilorin. Now we continue with the rest of the stories, picking up from the foreign scene. Lebanon's parliament has for the 12th time failed to elect a president and break a political deadlock that has gripped the country for months. Lawmakers held a session today to pick a replacement for former President Michael Aoun, whose term ended last October, but disagreements prevented them from reaching the required thresholds. The main competition was between Jihad Azur, a former finance minister and senior official with the International Monetary Fund (IMF), and Sulaiman Frange, leader of the Marada party, whose family has a long history in Lebanese politics. Still on the foreign scene, at least 59 people have died and more than 100 were rescued after a fishing boat carrying refugees and migrants capsized and sank off the southern coast of Greece. According to reports from the Coast Guard, the accident prompted an extensive rescue operation complicated by strong winds, adding that none of those rescued had safety equipment such as life jackets.
The exact number of passengers in the boat is unknown. Nigerian winger Onyekachi Silas has joined Portuguese club Vazim. Silas linked up with the White and Blacks after severing ties with another Portuguese club, Paredes. The 27-year-old penned a one-year contract with his new club. Meanwhile, Real Madrid this afternoon confirmed that the club have reached an agreement to sign Jude Bellingham from Borussia Dortmund. With that, we've come to the end of the news across the world. But before we go, here is the recap of the major highlights. President Tinubu signs Nigeria Data Protection Bill 2023 into law. CBN directs banks to trade forex at any rate. Kwara Assembly charges government Neymar toward averting disaster. On the foreign scene, Lebanon's parliament fails to elect president for 12th time. In sport, Portuguese clubs sign Nigerian wingers. Real Madrid confirmed deal with Bellingham. Did you know on this day in 2007, Supreme Court removed Andy Uba as the governor of Anambra State and affirmed Peter Obi as the duly elected governor of the state? Now you know. And Diamond FM says, do not hesitate to take the bold step towards the realization of your yearnings and aspirations. For news coverage or information about happenings around you, kindly contact Diamond FM Newsroom on 0916 062 7526. The news across the world was edited by Mukhtar Ajelogbo, and I am Tobi Adebisi. Thank you for listening to your shining supreme station. Good evening. Ìṣẹ̀lẹ̀ orin àtàwọn amúlùdùn yóò gbà tí ò láfijọ́ ṣe ti aráyé. Láti inú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn àgbáyé. Ẹ kúrọ̀lẹ́ ìròyìn ìjákèjádò àgbáyé là mú tọ̀yìn wá láti Diamond 88.7 FM Ìlọrin. Ààrẹ Tinubu buwọ́lu àbádòfin tó ń dáàbò bo àkọsílẹ̀ nípa ilẹ̀ Nàìjíríà tọdún 2023 tó sì ti dòfin. Báǹkì àgbà ilẹ̀ wa CBN nípasẹ̀ fáwọn ilé ìfowópamọ́ láti máa ṣẹ́wó ilẹ̀ èyíkéyìí. Ilé asòfin ìpínlẹ̀ Kwara rọ ìjọba àti àjọ NEMA lórí kíkọdé ìṣẹ̀lẹ̀ àjálù. Nílẹ̀ òkèrè, ilé asòfin ilẹ̀ Lebanon kùnà fún ìgbà kejìlá láti dìbò yan ààrẹ. Lẹ́ka àti ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù kan ní Portugal tọwọ́bọ̀wé àdéhùn pẹ̀lú agbábọ́ọ̀lù ilẹ̀ wa kan gẹ́gẹ́ bí ikọ̀ Real Madrid náà ṣe jẹ́rìísí ní àdéhùn pẹ̀lú Bellingham. Ẹ ṣeun fún darapọ̀ mọ́ wa lórí ìròyìn jákèjádò àgbáyé láti Diamond FM Ìlọrin. Olarewaju Ogunniyi ló níròyìn. Ẹ lè rí wa gbọ́ lórí ìtàkùn ayélujára www.diamondfm.net tàbí kẹwàá tààràtà lórí ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Diamond 88.7 FM àbí lórí YouTube Diamond FM Ìlọrin. A ó lọ fún ìdánilóró ráńpẹ́ lẹ́yìn náà a ó mú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ wá fún yín ẹ má yí kúrò. Àwé eléyìí ò mú kí ni gbogbo ilé tó tún pọ̀pọ̀ báyìí náà. Àlàyé mi ò yẹ kó o mọ̀ wípé ojú lásán ò ṣe wakọ̀ lójú pópó tó bá ṣàǹkan sára. Àwé àwọn tó ń retí rẹ nílé òsùn wọn ò wò bẹ́ẹ̀ ìwọ ń sàsùn péye omi àbàwọ̀ ràkọ̀ràkọ̀ òdọ́fun tìrín dalẹ̀ rú tí mojú ẹni ràn kókókó ló fi ń ṣàlejò okùn ó dénú tán ló bá ń da gbogbo inú àtọpọlọ rú gùdùgùdù a kì í mutí rìn lójú pópó nítorí àìṣedéédé ọpọlọ a máa pín ọkàn yẹlẹyẹlẹ ọkàn tí ò ṣù sójú kan kì í wakọ̀ gẹ́rẹ́gẹ́ lójú pópó má wakọ̀ bó o bá mutí bó o sì mutí ṣọ́ra láti má ṣe wakọ̀ rotí ẹ̀mí aya ọmọ àtàwọn ará ilé rẹ̀ àlọ́bọ̀ lélẹ́dùà yóò máa ṣe ìrìn àjò wa o jẹ́ kí lílọ àti bíbọ̀ láyọ̀ rẹ̀ ó jẹ ọ́ lógún. Ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti iléeṣẹ́ Diamond FM.
ẹ káàbọ̀ padà ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. ààrẹ bọ́lá ahmed tinubu ti buwọ́lu àbádòfin ìdáàbòbò àkọsílẹ̀ ilẹ̀ nàìjíríà tọdún 2023 eléyìí tó ń dáàbòbò àwọn ọ̀rọ̀ tó ṣe kókó tó jẹ́ tilẹ̀ wa eléyìí tó sì ti dòfin báyìí. kọmíṣánná àpapọ̀ fún àjọ tó rí sáwọn ọ̀rọ̀ àkọsílẹ̀ ilẹ̀ wa ọ̀gbẹ́ni Vincent Ọlátúnjí tó sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ kan nílùú Àbújá sọ pé wọ́n fi àbádòfin náà sọwọ́ sílé asòfin àpapọ̀ fún àgbéyẹ̀wò wọn àti ìfọwọ́sí wọn lọ́jọ́ ìṣẹ́gun ọjọ́ 4 nínú oṣù kẹrin ọdún 2023 tá a wà yìí nípasẹ̀ ìwé àkọ́ránṣẹ́ kan látọ̀dọ̀ ààrẹ àná Muhammadu Buhari. àjọ náà ni kọmíṣánná àpapọ̀ yóò máa léwájú fún pẹ̀lú ojúṣe àti ṣàbójútó ìlànà tó wà fáwọn ọ̀rọ̀ àkọsílẹ̀ tó jẹ́ tilẹ̀ wa náà. lẹ́yìn tí agbẹnusọ ilé aṣojúṣòfin tẹ́lẹ̀ rí ọ̀gbẹ́ni Fẹ́mi Gbàjàbíàmílà kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ aṣòfin ńṣe ni wọ́n ti kéde ààyè ìjókòó rẹ̀ bí eléyìí tó ti ṣòfò látọ̀dọ̀ agbẹnusọ ilé aṣojúṣòfin titun eléyìí tí wọ́n dìbò yàn ọ̀gbẹ́ni Tajudeen Abbas. ìkéde yìí ló wáyé lẹ́yìn tó fìwé ìjẹ́ ọmọ aṣòfin rẹ̀ lélẹ̀ lọ́sàn-án òní nílùú Àbújá nínú ìjókòó lé Gbàjàbíàmílà nínú ìwé tó fi lélẹ̀ ọ̀hún eléyìí ló ti ṣàlàyé pé ṣé lòun fẹ́ gba iṣẹ́ míì gẹ́gẹ́ bí olórí òṣìṣẹ́ sí ààrẹ Bọ́lá Tinubu tó sì sọ pé òun kò sí mọ́ gẹ́gẹ́ bí aṣòfin ẹlẹ́ẹ̀kẹwàá yìí. àwòrán ti pé Gbàjàbíàmílà ní ààrẹ ṣáájú yàn gẹ́gẹ́ bí olórí òṣìṣẹ́ rẹ̀. ìṣe ló ń fojú hàn pé báńkì àgbà ilẹ̀ wa CBN ti pàṣẹ fáwọn ilé ìfowópamọ́ láti máa ṣe owó ilẹ̀ òkèrè lẹ́yìnkéyìí owó pàṣípàrọ̀ fáwọn olùdókòwò àtàwọn èèyàn eléyìí tí wọ́n ń kó ọjà jáde lórílẹ̀‐èdè yìí pẹ̀lú èyíkéyìí àdéhùn tí wọ́n bá jìjọ sí láàrin ara wọn. ṣe ń ṣe ni owó pàṣípàrọ̀ fáwọn olùdókòwò àtàwọn tó ń kó ọjà jáde lọ orílẹ̀‐èdè míì ló súré gbéra láti $4,993 náírà ìyẹn $471.67 náírà lálẹ́ àná lọ sí $610 náírà. ńṣe làwọn ìkànnì ilé ìfowópamọ́ méjì kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n jẹ́rìí sọ̀rọ̀ yìí fáwọn oníròyìn pé síbẹ̀ ló pa àwọn láṣẹ ìyẹn ní àwọn ilé ìfowópamọ́. àmọ́ ṣá o ìkan ilé ìfowópamọ́ kan tó tún jẹ́ alájọṣàdásílẹ̀ commercial partner ìyẹn ọ̀gbẹ́ni Nnamdi Nwizu ló ti sọ pé ipa tí àṣẹ náà yóò tètè ní ìmúgbòrò bá ètò ọrọ̀ ajé àti àfikún sí ìgbérasọ tọ̀wọ́n gógó. wọ́n ti rọ ìjọba ìpínlẹ̀ Kwara láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àjọ tó ń rí sísẹ̀lẹ̀ yàjóyàjó nílẹ̀ wa NEMA lójúnà láti kọ̀dá àwọn ìṣẹ̀lẹ̀ àjálù nípínlẹ̀ yìí. ọ̀rọ̀ yìí ló jẹ́ ara àfẹnukò sí ilé asòfin lẹ́yìn tí wọ́n yiri àbá eléyìí tó ń pè fún títètè dáhùn sí nǹkan wò lórí ìṣẹ̀lẹ̀ àjálù ọkọ̀ ojú omi eléyìí tó wáyé ní ọ̀nà ẹ̀gbọ́tì nípínlẹ̀ Niger sí padà níjọba ìbílẹ̀ Patigi nípínlẹ̀ Kwara eléyìí tí asòfin tó ń sojú ẹkùn ìdìbò ní Ẹdù ìyẹn Sábà Gideon eléyìí tó sọ nínú ìjókòó lé lónìí níbi tí ọ̀gbẹ́ni Gideon tó ti di ẹ̀bi ìṣẹ̀lẹ̀ náà ro ìkùnà àjọ ìjọba àpapọ̀ tó ń rí sọ̀rọ̀ ojúsàn omi lórílẹ̀‐èdè yìí. ńṣe làwọn asòfin tó kù náà ń ṣe ìbánidárò pẹ̀lú ìjọba ìpínlẹ̀ yìí àtàwọn mọ̀lẹ́bí tí wọ́n pàdánù àwọn ẹni wọn sínú ìjàmbá náà. nígbà tó ń ka ọ̀rọ̀ àfẹnukò sí ilé agbẹnusọ ilé asòfin náà Yakubu Danladi ó rọ iléeṣẹ́ ìjọba fọ́rọ̀ iṣẹ́ àti ìrìnnà láti máa ní àjọṣepọ̀ lóòrèkóòrè pẹ̀lú àjọ àpapọ̀ tó ń rí sọ̀rọ̀ ojúsàn omi láti lè wá ọ̀nà àbáyọ pátápátá kírúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí má bàa tún ṣẹlẹ̀ mọ́. aṣojú kọ̀ròyìn iléeṣẹ́ wa Diamond FM tó wà nílé asòfin ìpínlẹ̀ yìí ọ̀gbẹ́ni Mukhtar Ajélọ́gbọ́n ó jábọ̀ pé ìjókòó ilé tòní ló dá lórí ìfọwọ́sí àwọn òfin ilé asòfin yíyan ìjókòó fúnni àti kíkéde àwọn asòfin sí ọ̀kan òjọ̀kan àwọn ìgbìmọ̀ látọ̀dọ̀ agbẹnusọ wọn onímọ̀-ẹ̀rọ Yakubu Danladi. agbẹnusọ eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn fún ilé asòfin kẹwàá nípínlẹ̀ Kwara onímọ̀-ẹ̀rọ Yakubu Danladi ló ti ṣèbánikẹ́dùn pẹ̀lú exo ti Patigi ọba Alhaji Ibrahim Umar
bólógì kejì àtàwọn èèyàn ìlú pátìjì lórí ìṣẹ̀lẹ̀ àjálù ọkọ̀ ojú omi eléyìí tó wáyé lásàlẹ̀ ọjọ́ ajé. Ọkọ̀ ojú omi náà ni wọ́n ló kó àwọn èrò láti ẹ̀gbọ́tì nípínlẹ̀ Niger gba tọ̀nà padà níjọba ìbílẹ̀ pátìjì nípínlẹ̀ Kwara tó sì dojúdé lásàlẹ̀ ọjọ́ ajé nínú eléyìí tọ́pọ̀ èèyàn ti pàdánù ẹ̀mí táwọn míì tí wọ́n sì dàwátì. Agbẹnusọ náà sì báni kẹ́dùn pẹ̀lú mọ̀lẹ́bí àwọn èèyàn náà tó sì gbàdúrà pé kọ́lọ́hún foríjì àwọn èèyàn tó lọ náà kó sì fáwọn mọ̀lẹ́bí wọn lọ́kàn láti gba àdánù ọ̀hún. Ìròyìn ìjákèjádò àgbáyé lẹ̀ ń tẹ́tí gbọ́ láti Diamond 88.7 FM Ìlọrin. A ó lọ fún ìdánudúró ráńpẹ́ lẹ́yìn náà a ó mú ròyìn lẹ́ka tilẹ̀ òkèrè àti lẹ́ka eré ìdárayá fún yín ẹ má yí kúrò níbẹ̀. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM Diamond FM shining supreme. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Ẹ káàbọ̀ padà ìròyìn ìjákèjádò àgbáyé lẹ́sìn ń tẹ́tí sí láti Diamond 88.7 FM Ìlọrin. Ìyókù ròyìn rèé láti ilẹ̀ òkèrè. Ilé asòfin ilẹ̀ Lebanon ni wọ́n tún ti kùnà fúngbà kejìlá báyìí láti dìbò yan ààrẹ kan àti láti làlùyọ ìṣòro òṣèlú tó ń bá ilẹ̀ náà fínra látòṣù púpọ̀ sẹ́yìn. Àwọn asòfin wọn ni wọ́n jókòó ìpàdé lónìí láti yan ẹni tí yóò rọ́pò ààrẹ tẹ́lẹ̀ rí Michel Aoun tí sáà ìṣèjọba rẹ̀ parí lóṣù kẹwọ́dún eléyìí tó kọjá lọ ṣùgbọ́n tí àìgbọ́ra-ẹni-yé kò jẹ́ kán lè fẹnu kò sọ̀ọ́dún. Ìfigagbága ló ń wáyé láàrin Jihad Azor tí ń ṣe mínísítà fétò ìṣúná owó tẹ́lẹ̀ rí nílẹ̀ náà eléyìí tí tún ṣe àgbà òṣìṣẹ́ lájọ IMF àti Suleiman Frangi eléyìí tí ń ṣe adarí ẹgbẹ́ òṣèlú Marada eléyìí tí ìdílé wọn tí wọ́n ní ìtàn tó gùn jùlọ nínú òṣèlú ilẹ̀ Lebanon. Ẹ̀wẹ̀ ó kéré tán èèyàn 69 ló ti pàdánù ẹ̀mí wọn tí wọ́n sì dóòlà àwọn èèyàn tí wọ́n lé ní 100 kan lẹ́yìn tí ọkọ̀ ojú omi ìpẹja tó kó àwọn asàtìpódojúdé tó sì tẹ̀rì sínú òkun lẹ́kùn gúúsù ilẹ̀ Greece. Àrí gbọ́ pé ìṣẹ̀lẹ̀ náà ló fa iṣẹ́ ìdóòlà ńlá eléyìí tí ìjì líle tó tún mú ìfàsẹ́yìn díẹ̀ bá pẹ̀lú àfikún pé kò sẹ́nìkan nínú àwọn olùdóòlà náà tí wọ́n ní irinṣẹ́ bíi àwọn aṣọ tí wọ́n máa ń wọ̀ wọnú odò tí a kò sì mọ̀ pàtó iye èrò ojú ọkọ̀ ojú omi náà tí wọ́n wọ ọkọ̀ náà ní pàtó. Lẹ́ka ti eré ìdárayá agbábọ́ọ̀lù ọmọ ilẹ̀ wa ní ọ̀gbẹ́ni Oyekachi Silas ló ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Vazim tilẹ̀ Portugal. Silas ni ó gbé ìgbésẹ̀ yìí lẹ́yìn tó jáwọ́ àjọṣepọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ Portugal míì tí ń jẹ́ Paredes. Ńṣe ni agbábọ́ọ̀lù ọmọ ọdún 27 náà tọwọ́ bọ ìwé iṣẹ́ ṣíṣe ọlọ́dún kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù tuntun rẹ̀ náà. Bákan náà ni ikọ̀ Real Madrid jẹ́rìísí lọ́sàn-án òní pé ikọ̀ náà ti ládéhùn ìtọwọ́bọ̀wé iṣẹ́ pẹ̀lú Jude Bellingham látinú ikọ̀ Borussia Dortmund. Kò ní jù báyìí lọ nínú ìròyìn jákèjádò àgbáyé láti Diamond 88.7 FM Ìlọrin ṣùgbọ́n ká tó máa lọ àwọn kókó amẹ́nubàrí lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Tinubu buwọ́lu àbádòfin tó ń dáàbòbò àkọsílẹ̀ nípa ilẹ̀ Nàìjíríà tọdún 2023 tó sì ti dòfin. Báǹkì àgbà ilẹ̀ wa síbẹ̀ nípasẹ̀ fáwọn ilé ìfowópamọ́ láti máa ṣẹ́wó ilẹ̀ òkèrè lẹ́yìnkéyìí iye. Ilé asòfin ìpínlẹ̀ Kwara rọ ìjọba àti àjọ NEMA lórí kíkọdí ìṣẹ̀lẹ̀ àjálù. Lẹ́ka tilẹ̀ òkèrè ilé asòfin ilẹ̀ Lebanon kùnà fúngbà kejìlá láti dìbò yan ààrẹ. Lẹ́ka tèrè ìdárayá ikọ̀ agbábọ́ọ̀lù kan ní Portugal tọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú agbábọ́ọ̀lù ilẹ̀ wa kan gẹ́gẹ́ bí ikọ̀ Real Madrid náà ṣe jẹ́rìí sí ní àdéhùn pẹ̀lú Bellingham. Kí n tó máa lọ ìjọ jámọ̀ pé láyàjọ́ òní lọ́dún 2007 ní ilé ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ wa yọ gómìnà Andy Uba kúrò nípò tí wọ́n sì fọwọ́ sí ọ̀gbẹ́ni Peter Obi gẹ́gẹ́ bí gómìnà nípínlẹ̀ Anambra. Ọ̀rọ̀ iyebíye ti Diamond FM fún tòní rèé o
má ṣe rọsẹ̀ láti gbégbésẹ̀ akin fi ṣàmúṣẹ àwọn àfojúsùn rẹ̀. Fún ìròyìn ohun tó bá ń ṣẹlẹ̀ lágbègbè yín ẹ kàn sí yàrá ìròyìn wa ní Diamond FM lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 0916 062 7526 lẹ́ẹ̀kan sí 0916 062 7526. Mukhtar Ajẹ́lọ́gbọ́n lolóòtú ròyìn náà. Ọ̀làǹrẹ̀wájú Ògúnníyì ló ròyìn. Ẹ ṣeun o fún bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí gbọ́ ìkànnì yẹn eléyìí tó ta wọ́n yọ. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Fún ọ̀kan òjọ̀kan ètò tó gbámúṣé ìròyìn tí ó fi gbàkànbọ̀kan nínú láti ilẹ̀ yìí tó fi dókè òkun Diamond 88.7 FM ọba òkè ló dirí ẹwà fákùkọ.